You told me, oh, by me 2 minutes. Yo, kill me. Oh, funny Nazi. This ain't no Obama shit. I'm gonna slap this shit out of you. You, who you kill me? Who the hell is this? You want Paul. Chesuru. Duro jẹ́ kí n ready kó tó fún mi lọ́rùn jẹ́ kí n ready. Láti máa kọ́ ready ó ní kẹ́. Láti máa kọ́ jọ sí bí o. Wo kí ló ń jẹ́? Máa fi pápá fún ẹ. Wo ẹni máa fi gbọ̀ngbọ̀n ẹ Nino mọ̀rọ̀ kí ló jẹ́ kí n lọ́wọ́ wọ́n. Akọ. Onígẹ̀. I will kill you. Láti onígẹ̀. Láti máa sùn mọ́ onígẹ̀. Máa sùn mọ́ onígẹ̀. Wo ọlọ́dún ìjọ. Tí n bá lè fọwọ́ lù ẹ̀ máa fógun nù ẹ̀. Bẹ́ẹ̀. Ẹgbẹ́ bá wọn gbé sísọ pé ìbílẹ̀ fún ìyẹn dàgbé iṣẹ́ yàgò ojúra wọn lọ ní Ele. Oh my God. Eléyìí ó ń ṣẹ́gun gbèrúgbèrú kẹ̀. Kò ń ṣẹ́gun ọlọ́bẹ̀ ẹ̀yẹ, kò ń ṣẹ́gun. Ṣé wọ́n iṣẹ́ àkúnnà kan ní ìwà jẹ́ ni wọ́n ọ̀gá jọ ń torí ọlọ́run ó mọ nǹkankan ó sì mbẹ̀. Tó bá ń sọ àwọn tó ń lo kòtò classic you are not there. Ọmọ Igbo. Àgọ́ abánà ni ó jẹ́ sórí ká. Èmi abá. Kí wọ́n lè gbé ẹ̀jẹ̀ kí wọ́n ní ṣe o. Àgọ́ Oroso Falls. Oroso Falls ni. Bó ṣe wà yìí, bágú yìí ṣe wà here now. Mi mọ irú òjò tó ń rọ̀. Tójò yẹn bá bẹ̀rẹ̀ mú kan ní ìdí láti pírẹ́sì nǹkankan lórí ẹ̀ ni ó máa yọ umbrella fún mi ó máa cover mi up. Láìpẹ́ PDP ẹ̀gbọ́n kí ló ṣe. I'm telling you. Ó dà ẹ máa gbọ́ káwá ní pé òjò máa ń rọ̀ tátẹ́gùn máa ń fẹ́ kí ẹ pé ẹ̀rẹ̀ lọ́mọlẹ̀ wà ń kọ́ o. Gbogbo yẹn ni nítorí pre-order ni èmi ni mo order fúnra ara mi tí irú yẹn bá ṣẹlẹ̀ mo kàn máa pírẹ́sì kí ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí. Ó máa dá atẹ́gùn tó ń fẹ́ lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún dúró ó máa dá tòsì dúró èmi nìkan ni mo máa wà láàrin máa dé move. Nígbà tí wọ́n ti bá la àkókò pa kọjá. Exactly. Ìpínlẹ̀ tó gbọ́dọ̀ Oroso Falls. Ẹgbẹ́ mi kan náà nínú aago yìí náà. Ó ní àwọn ìbá sọ pé ayé lè pa kádà dáadáa wọ́n kàn lè fa aago sẹ́yìn ní tí aago yìí tó bá rè máa yẹn báyìí a máa padà sánà. Nígbà táwọn àgbẹ̀ wọ̀ pé kí ni Banjo àti Sẹ́ẹ̀sì gbá ní 2004 bó ṣe lè máa yẹn padà nù. Àwọn tẹ̀yìn àfi dé 2004 ni. Olórí burúkú ni ẹ ń pa irọ́ láyé wọ́n ń gbé lọ́rùn. Olórí burúkú agbórin wáyé ń lọ sẹ́yìn. Agbórin náà tó ń mójú tó là fún ọ̀dà fún. Wọ́n lọ sí ní bọ́dá yẹn. Ẹ̀wọ̀n lálírọ́ lálákẹ́ múlẹ̀. Ìdáwọ̀ láwọ̀ agbé tó là ọkùn tó là ọ̀tà tí yọ mẹ́la. Agbọ̀n PDP táwọn ọ̀tẹ̀ pariwo kí ni. Mo ti máa fi fẹ́ ṣe. Ìbọn lọ ní kẹ́ ń sọ. Jamile. Lọ́mọ ni. Jamile mi ò wá interested. Irọ́ kò tó bẹ́ẹ̀ ṣe bá ti ń bára wá ṣeré ni. Yìí tó lè fàdúró ilé. Ìjà iná kọ́kọ́ bẹ̀rẹ̀ náà kọ́mọ Igbo. Mo ló kọ́kọ́ bẹ̀rẹ̀ kìíní yìí náà. Ok, nǹkan tó ń yọ umbrella pẹ̀lú nǹkan tó ń rewind sẹ́yìn tó mú àná wa. Inú òsì ìbá ṣe pé ayé lè fa kádàrá dáa, wọ́n kọ̀ lè fọwọ́ aago sẹ́yìn. Aago máa ń fà sẹ́yìn. Tó bá ká ẹ mọ́ wòrò ó di wòrò sí wòrò. Mo love ẹ, ó kúrò ní kọ́kọ́ máa ṣe hide and seek. Mo love ẹ, ó kúrò ní pé mo kàn ń wò pé ká ní á mo ló ti wá. I'm not just anyhow love. Every know so that I love you with passion. So mo love ẹ, kò ń ṣe torí pé ó jọ ọmọ ọba lè mí náà lónìí jà. Ṣọ́nà mi yíya, jẹ́ kí n ṣọ́ọ̀kì ẹ, kí n bust brain yẹn. Ṣorí love tí mo ní sí ẹ, mo promise ya that I will love you till the end of time. I will honorably honor you. I will respectably respect you. And I will cherish you. I'm telling you, till eternity. And I, indicate that I put my name to India, but I would love you till the end of the time. Kò ṣe pé mo love ẹ lẹ́nu mo jí láàárọ̀ la mo sọ pé mo bẹ̀rù mi mo ń lọ kò síbi tẹ́lẹ̀ mi fẹ́ lọ. Final destination òyìnbó ti dúró. Now from the bottom of my heart.